very long broadcast. We have a lot of things to do this morning, but later on, we will catch up with so much of this development of what is happening mostly around the world. And as we do say here, catching up on the self-determination. Um, Nigerians want a country that works, but the Europeans decided to create uh, a borderline that is not going to work. So what we should be asking for now is the total, disintegration of this union. The union that doesn't represent you, doesn't represent the other indigenous people, doesn't represent even, people that should be represented. But unfortunately, because we have been told lies for too long, many people are still living in denial. Illumination wrote that one day Nigeria will come out of the mess. The one in way. Nigeria is not going to come out of the mess. The one in way, because the mess was created for a reason. And that reason is to marginalize each other. So when we say we want self-determination, we want self-determination because that is the only hope for mankind. So what we should be doing is everybody should be asking for one thing: the total disintegration of Nigeria. But many people don't want to do that because you have been given a narrative. And that narrative is that one day things will get better, things will change, we will have a good future, our life will be better. Our life is never going to be better if we remain as one entity called Nigeria. Nigeria is used, as a project. And in Tabade and a project, Toba day stage come, that project, you need to let it collapse. If you do not allow Nigeria to collapse, then many people will suffer. Or suffer. And that is exactly what is happening right now in Nigeria. Because many of you don't want to accept that Nigeria is a project. And that project has come to its expiration date. So what we should be demanding now is for everybody to go their separate ways. Ìyẹn mú jàdání, ìyẹn mí pé àní bára wa ṣe. But if you refuse to allow Nigeria to dissolve, it is likely that you, your family, my family, will suffer the consequence of that. And which is exactly what is happening right now. Because we are all refusing to allow Nigeria to break. And that means every one of us would have to suffer. Either as we send money to our loved ones so that they can survive, either as we continue to feel the pains that Nigeria has created. Economy. So we should understand that, keeping that entity together, politics, this politics of Amalateba, the politics that doesn't work, the politics that has never worked, the politics that have been infiltrated by those that understand why, the Yoruba people will become a very powerful people. Tiabadaduro. That is what they're doing. But you accept because you have been fooled. You have been fooled by the Western media. The Western media that are so biased. The Western media that continue to tell you that there is a hope for Africa. But yet, they've destroyed that continent to the extent that they are using those that are meant to represent us, which we call our politicians. And our politicians are very smart. They are very, very smart individuals. They understand that by keeping you in poverty, tabati finisi no eru ti o le sọ̀rọ̀, tó ti mú ẹ mọ́lẹ̀ tí o ní right láti béèrè fẹ́tọ́ ẹ. Because tó bá yẹ pé Nàìjíríà ń ṣiṣẹ́ ni, gbogbo right yín lè máa demand fún ní méjì mẹ́ta. But reason tí ẹ ní right ni pé wọ́n ti gba right yẹn kúrò lọ́wọ́ yín. So we are not spending the whole day, in the next, 5-10 minutes, I shut out the broadcast because there's so many other things that I have to do. But one thing is, púpọ̀ nínú yín ẹ rò pé ẹ máa ní right. Ẹ ní ever ní right nínú Nigeria. Wọ́n ti gba right yẹn kúrò lọ́wọ́ yín. Ẹ má bínú ànílé máa dárúkọ gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé because of the time constraint that we have this morning. And that is why, Baba Akintoye stated it clearly that
allow this country to dissolve peacefully. Kolukaluku máa lọ. Èyí tá bára wa ṣe ti tó. Allow Nigeria. Nigeria needs now the courage to dissolve peacefully. Mo kí gbogbo alẹ́ nǹkan ṣe káàárọ̀. Mo kí gbogbo apákọ́lá Jímọ̀ àbọ̀rọ̀ àbọ̀yè aṣọ́pọ̀lọpọ̀ ẹ̀. We must allow Nigeria to dissolve, because I might dissolve Nigeria. Igbe àtẹkùn ló máa mú wá fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àtẹni tó wà labroad, àtẹni tó wà nílé. Fúlàní pa wá o, economy o, insecurity o, àríjẹ o, àrímu, látara pé Nàìjíríà ni. Kò sọ́nà méjì. Látara pé Nàìjíríà, iṣẹ́ tó ní kí Nàìjíríà wá ṣe nìyẹn. Àní iṣẹ́ yẹn dẹ̀ ti deal. Ó ti kọjá in tó bá ti expire, ìyẹn máa ń jùnú ni. Ìyẹn gbọ́dọ̀ tún consume in tó bá ti expire, in tó bá ti mú ẹ consume, in tó bá ti expire. You are going to feel sick. Because tó bá ń jẹ oúnjẹ tó ń jẹ, tó mọ̀ pé oúnjẹ ti bàjẹ́, ó ti rotten. Kí ló expect iṣẹ́ ò ló fi ṣe lára ẹ̀? Ó máa fún ẹ ní diarrhea, á máa fún ẹ ní stomach upset. So Nigeria ti expire. So in tó ń fún gbogbo wa nísìnyí ni stomach upset. Because àwọn nǹkan tá à ń rí, àwọn nǹkan tá à ń gbọ́, ritualist, drugs, insecurity, kò síná, kò sómi, ilé ayé wa ti difficult, and many like that. It's because in time fi sẹ́nu yẹn ó ti expire, but ọ̀pọ̀lọpọ̀ yín fẹ́ gbọ́ pé ó ti expire. In tíyàn bá ń jẹ tó bá ti expire, ó máa ní impact tó máa ṣe. So gbogbo mo ríṣẹ́ o, mo fẹ́ jápa o, mo fẹ́ ṣe kinní kan. It doesn't matter. It's because in time jẹ́ yẹn ó ti expire. And ìyẹn ni bàbá Akíntóyè sọ pé ẹ jẹ́ ká jẹ́ kí ìlú yìí kó dissolve. Because kò sí unity láàrin wa, kò dẹ̀ never sí unity. Ò bá lọ sọ́dọ̀ babaláwo, ò ní rí unity. Ò bá lọ sọ́dọ̀ Jésù, ò ní rí unity. Ò bá lọ sọ́dọ̀ Ànábì, ò bá gbé gbogbo òyìnbó wá kó wá assist wa láti sọ fún wa pé ká di ọ̀rẹ́ ara wa. A lè ṣe ọ̀rẹ́ ara wa, kò possible. Because a kì í ṣe kan náà. A kì í ṣe ọmọ Ìgbò, a kì í ṣe ọmọ Haúsá. Yorùbá ni wá, ó ní bá ṣe ń ṣe nǹkan tiwa. So acceptability yẹn ni gbogbo yín ò fẹ́ gbà. Ẹlòmíà ní ó sì máa work, ká ṣe sùúrù díẹ̀. Sùúrù tẹ́ ti ń ṣe láti 1999, ṣé kò tí ì jẹ́ kí làákàyè wa sọ fún wa pé sùúrù yẹn ìyẹn náà ti wà more than enough. Sùúrù tá ti ṣe láti 1999 títí di wákàtí, sùúrù yẹn náà ti tó. Sùúrù mélòó la tún nídìí sí? Àwọn tó bí ní 1940 wọ́n ti ṣe sùúrù. Ẹni tó bí ní 1950 ó ti ṣe sùúrù. Ẹni tó bí nígbà independent kò tí ṣe sùúrù tó. Àwa tó bí ní 1970 ṣé àìtí try tó. Ẹ̀yin tó bí ní 1980 ò tí gbìyànjú tó. Ẹni tó bí ní 1990 kò tí gbìyànjú tó. Ẹni tó tún wá bí ní 2000 ní year 2000 ṣé kò tí tó. So sùúrù wo lẹ tó fẹ́ ṣe? Ó dìgbà tí wọn náà bá di irú àwọn grandma wa, àwọn grandpa wa tó pé 70, ṣé gbà yẹn nìwọ náà fi máa sọ pé wọ́n dẹ̀ ń pariwo kíní yìí o, wọ́n dẹ̀ ń sọ o, àwọn ọmọ yẹn dẹ̀ ń pariwo. Because báwọn tó wà in their 70s lénìí, àwọn tó wà in their 80s, bó ṣe sọ fún wọn pé kó ṣe sùúrù títí nìyẹn. That was the impression tó fún wọn. Wọ́n ní kó ṣe sùúrù, wọ́n ní kó túbọ̀ ṣe sùúrù, pé kó ṣe sùúrù, pé gbogbo ó máa níyànjú. Mo kí gbogbo alẹ́ nǹkan sí, like I said, ànílé máa dárúkọ gbogbo yẹn, bọ̀ gbogbo yín náà la rí akíyín. Sùúrù yẹn lọ ní ká ṣe. So gbogbo pé à ń jáde, olúkálùkù wa ń ṣe program, à ń complain fún kankan, àtẹni tó ń complain fún kápín, àtẹni tó ń complain fún òun wá justice, àtẹni tó ń complain fún pé nǹkan kan ń ṣòun, whatever tó bá ti lè mú ẹ complain nípa country tó wà nínú ẹ̀ tó ń pè Nàìjíríà òfò yẹn, àti ṣe sùúrù tó. It does not matter. Ó jáde ni, traffic yìí, this, anything tó bá ti lè complain, because wọ́n design ẹ̀ pé kó ṣiṣẹ́. Deliberately ni wọ́n make ẹ̀ pé kó wà opposite fáwa. Àwa sọ pé àwa Yorùbá, àwa lákàwé jù, which we are. Because ó jẹ́ kó yé wa pé during the Western region, tó bá ń sọ pé àwọn olókàwé jù ní Áfíríkà, àwa Yorùbá ni. Ìwé tá wá kà ní sí kí la fi ṣe? Gbogbo wa wà níta, ẹni tó wà nínú ilé wọ́n jẹ́ kó rí lò. Gbogbo èèyàn ló fi lọ sí school ní Nàìjíríà. Gbogbo yín lẹ fi kàwé. Ìwé education Nàìjíríà kéré 0 ní.
kò sí ẹnìkan tó mọ bó ṣe ń lọ, wọ́n bá yín ṣe exam ni, wọ́n bá yín kọ pépà yín ni. Níbí báyìí nísìn tó bá fail, wọ́n expect pé failure yẹn kò ṣe the end of the world. Béèyàn bá fail, wọ́n á kàn sọ fún ẹ pé dá ibi tó fail yẹn ṣé wàá try láti tún ṣe, ká tún wò bóyá o lè work. Tó bá dẹ̀ tún fail again kò matter, it doesn't matter. Failure kò kí ń ṣe the end of the world. But ní Nàìjíríà gbogbo yín fẹ́ pass education yẹn ẹ ti infiltrate. Ìyẹn lóyìnbó ṣe máa sọ fún wa pé o fẹ́ wá ṣe student níbí báyìí, wà ní kó tún kí ẹ lọ kọ́ English, wà ní kó lọ ṣe English, because wọ́n believe result agbédání òfútù fẹ́ tẹni, àtẹni tó ní degree, àtẹni tó ní masters, failure ni gbogbo yín ló ń bá ṣe exam. Ìlú òfò ní Nàìjíríà, kò sẹ́ni kankan, òyìnbó kankan ò trust anything tó ń jáde láti Nàìjíríà. Mo kí àwa Ìfágbémilékè, Adamu Ọlámilékè, mo kí ẹ wealthy plenty. So a máa mú ètò ìwá sílẹ̀ in the next few minutes. So tó bá ṣe ń fi pé èmi ni bàbá tó mọ̀wé, ìwọ tó mọ̀wé gan, wọ́n ti fi tiẹ̀ kó bá títí ó ti kó bá àwọn tó kù, tàwọn tó kù ti kó bá tiẹ̀. Yes, aláwọn tó wà genius. Fake ni kò sẹ́. Okay, kí ni wọ́n ṣe sọ pé àwọn nurse tó ṣe exam ní Ìbàdàn pé wọ́n bá yín ṣe exam, gbogbo wa la mọ̀ bó ṣe ń lọ. Ìwọ náà mọ̀ bó ṣe ń lọ, máa wá sọ fún mi pé ò mọ̀. Ìwọ tó fi jápa wá síbí báyìí, wọ́n mọ̀ pé irọ́ ló ń pa, o kàn fi sá wá ni. But àwọn ní ìdówó yẹn, mo ti sọ fún ẹ pé yunifásitì ìlú yìí business center ni. Irú èmi nísìnyí, èmi ò ní sọ international fee. Bó bá wù mí máa padà sí yunifásitì, bó bá wù mí mò ní padà, kò ṣe dandan. But ní Nàìjíríà, reason tẹ́ ṣe fi wá ṣe yunifásitì níbí báyìí ni pé ẹ fẹ́ fi jápa ni. Ẹ má bọ̀, gbogbo yín ẹ má bọ̀, ẹ bá wa níbí báyìí. But ìyàtọ̀ bí ó dàgbà tí mò ń bá Alájà Ìrọ̀rùn ló bá dé sọ̀rọ̀ lánàá, lóòótọ́ ìlú ìbò ṣe burú tó, wọ́n sì ń ṣe dáadáa fún àwọn ọmọ wa. Ìyẹn lọ ṣe fẹ́ jẹ́ kẹ́yìn kọ́ ọmọ kọ̀ọ̀kan wá mọ́ as dependent, because ọmọ tẹ bá kó wá ó máa di pé ó máa ní impact ní community tá a bá kó wọn sí. Fẹ́yìn tẹ́ ń ṣe COS àtẹ̀yìn student, ìyẹn lọ ṣe ní kẹ́ má kọ́ àwọn ọmọ yín wá mọ́, ẹ fà àwọn ọmọ sí Nàìjíríà. Ibi wo ló fẹ́ wá kàwé? O ní láti mú ọmọ kọ̀ọ̀kan dání wá. Ibi wo ló fẹ́ wá kàwé? So kí ló fi mú ọmọ kọ̀ọ̀kan wá? Because tó bá ti mú ọmọ ẹ wá sí, tó bá ti mú wá sí ìlú yìí ò lè dàbí Nàìjíríà òfò, ìlú burúkú tí kò respect ọmọ kéékèèké tó yẹ pé bọ̀lẹ̀ àtẹ̀pà àti gúgúrú tó ń tọwọ́ bọ̀ wọ́n nídìí ní gbogbo Òṣòdì, lébùté Mẹ́ta, ní Oǹdó, ní gbogbo ilẹ̀ Yorùbá lẹ ti ń tọwọ́ bọ̀ àwọn ọmọ yẹn nídìí. Fídófàì ló pọ̀ jù ní gbogbo yín, fídófàì. So táwọn ọmọ yẹn bá ti dé bíbà ìtẹ́ bá kó wọn wá, àwọn tó dé ní last year, àwọn tó ń dé lénìí, but láti March 11 wọ́n ní kò sí dependent kankan mọ́. Ẹni tó bá fẹ́ wá, ìwọ nìkan ni kó máa bọ̀, ìwọ nìkan ni kó wá ṣiṣẹ́, máa fowó ránṣẹ́ sáwọn ọmọ ẹ nílé, because ẹ ti ń di burden sáwọn society tiwa níbí báyìí, because school wa ó ti di pé pressure ti wà níbẹ̀, pressure ti wà nínú community. But the only thing kan ni pé àwọn ọmọ yín ò ní gba benefit. Ó bá wọn ẹ̀ kó kọ́ ọmọ mẹ́fà wá sí ìlú yìí, wọn ò ní gba benefit. Àwọn ọmọ tiwa ló máa gba benefit, because ibi báyìí la bí wọn sí. Nàìjíríà ló yẹ kó máa fún àwọn ọmọ tí ní benefit. Nàìjíríà ló yẹ kó máa fún àwọn ọmọ tí ní benefit. Ìbò ló kó lè define ẹ̀. Òun ni ìyá wa Fágbémilékè sọ pé Japa masters MBA student cannot define discipline properly. Báwo ló yẹ fi define ẹ̀? Wọ́n bá ṣe ní gbogbo alamọ bó ṣe ń lọ. Ìlú igan sef àti àwọn obìnrin kankan wọ́n bá wọn ṣe, ká má ti wá sọ Nàìjíríà òfowó. Kò sí nǹkan tẹ́mi ò mọ̀. Aláwọn tẹ́ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn, wọ́n máa ń báyàn ṣe exam ni, wàá sanwó fún wọn ni. So ìyẹn là ṣe fẹ́ jẹ́ kẹ́kọ́ ọmọ kankan wá. So ìwọ tó ń rò pé àti bá dé London, bí Koiki náà ṣe máa ń sọ pé àwọn ọmọ ẹ̀ máa ń gba benefit, ó lè gba benefit o. Èmi gan fúnra mi wọ̀ fún mi ní benefit, àwọn ọmọ mi nìkan lọ fún benefit according to ìwé tó gbélé mi lọ́wọ́. Ìwé tó gbélé mi lọ́wọ́ sọ pé lọ sọ́ta rẹ̀ out. Wọ́n sọ pé no recourse to public fund, pé mo ní entitled láti máa gba owó ìjọba, but àwọn ọmọ mi lè gbà torí àwọn British làwọn. But sórí ìwọ tó ṣe mọ́ ọmọdé, táwọn ọmọ yín tó dé yẹn, wọn ò ní gba benefit o. Lóòótọ́ tó bá sick, wọ́n máa tọ́jú wọn o. Kò sí pé ó máa lọ sí hospital, doctor máa ní kó sanwó oògùn, no, ó máa sanwó oògùn, because àwa náà rọ oògùn fáwọn ọmọ wa níbí báyìí, because àwọn ọmọ Oòduà ó ṣe kan ṣe lọ sí àwọn àfi gbẹnu sọ̀rọ̀, alọ́rọ̀ oògùn ni o. Àwọn ọmọ wa náà rọ oògùn níbí báyìí, wọ́n á ní kó lọ ra àwọn oògùn kéékèèké kan, àwọn oògùn yẹn dẹ̀wọ̀n bí £20. As at last week,
cases oríṣiríṣi ló ń dórí desk mi o ṣẹ́rẹ́ ìtẹ̀ṣẹ̀ ń dé yẹn mo pìtì yín gan bọ̀ kò sí nǹkan tá lè ṣe sí o cases oríṣiríṣi ẹni tó ń wálé wà nù wọn Mr. Koiki àṣẹdé ní ẹjọ́ ẹ ṣàánú wa àrílé èmi àtàwọn ọmọ mi cases oríṣiríṣi ni mo ń sọ cases oríṣiríṣi tá lè máa disclose lórí social media ni o especially àwọn tó ṣe ń dé ṣẹ́tẹ̀rí gbogbo COS yẹn bàbá mo ṣe máa ṣe program fraud gidi ni fraud ọmọ tó ń pè ní fraud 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 gbogbo COS yẹn gbogbo ẹni tó ní COS wọn níṣẹ́ lọ́wọ́ nílùú yìí ọkọ̀ gba £10,000 lọ́wọ́ yín gba 15,000 ẹlòmíì 20,000 pounds ló san ẹlòmíì ti ta lídànù pé tó bá dé London òun àríṣẹ́ yàtọ̀ sáwọn tó jẹ́ dependent wọn àwọn yẹn ló máa ń tètè ríṣẹ́ ṣẹ́rí gbogbo àwọn tó wà ní COS yẹn wọ́n ò níṣẹ́ kankan so ebi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ tó bá di alẹ́ àpadà wa àwa ṣe program but ibi tá à ń lọ kọ́ nìyẹn ibi tá à ń lọ ni pé kí gbogbo wa ká sowọ́ papọ̀ pẹ̀lú bàbá Akíntóyè ká lè tètè béèrè fún ẹ̀tọ́ wa kò tí ì mú já wa àìtí bẹ̀rẹ̀ sí yìnbọn fúnra wa àìtí dé stage yẹn a ṣì wà ní stage bá à ń sọ̀rọ̀ ni ìjọ ta bá ti dé stage pé ìbọn ti wà lójú títì kò ní sẹ́ni kankan tó máa gbọ́n kankan mọ́ pẹ̀lú àwọn politician ìyẹn la ṣe ń sọ fáwọn ẹ má yẹ kó dé stage yẹn ẹ jẹ́ ká sì sọ ní tọmọlúàbí ṣe lẹ́yìn politician tẹ́ sọ pé kò sí nǹkan tẹ́ lè ṣe èsì nǹkan tẹ́ lè ṣe ẹ lọ wo ohun tó ń lọ ní Haiti ẹ lọ wo ohun tó ń lọ níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ wọ́n ti kó bọn síta kò sẹ́ni kankan tó ń gbọ́ kankan mọ́ bàbá kan tó ń pè ní barbecue òun ni leader wọn níbẹ̀ ó ní wọ̀ bí politician kódà kó náà fi ṣe nǹkankan kó má fi tiwọn ṣe ìbọn ti AK-47 rẹpẹtẹ ti wà nínú Haiti o Amẹ́ríkà kó gbogbo àwọn ọmọ wọn jáde ni o ẹ̀yin tẹ́ ẹ rí pé a ní DSS tó níbọn à ń sọ fún yín nísìnyẹn ṣe pé kò sí nǹkan tẹ́ lè ṣe ní wèrè ṣìbá abroad wọn ti ń sọ̀rọ̀ àwọn tó wà nílé tó bá yá wọn ní gbọ́n kan tí mo sọ mọ́ wọn ní gbọ́n kan tá à ń sọ mọ́ èyí tá a ṣe ń sọ fún àwọn politicians wa pé in tó wà nílẹ̀ yìí ẹ pé bàbá Akíntóyè kájọ sọ̀rọ̀ Haiti kò ara orókun ara ọ̀rọ̀ ẹdìyẹ ni o ẹ má ní mò ń sọ o kò tó bá délẹ̀ tán kíyàn kan máa kó lórí burúkú kan máa sọ pé Koiki ìwọ ló wá dá wàhálà lẹ à ń sọ fún yín nísìnyẹn dá wa lóhùn a ní ká béèrè fún ìjókòó pé ṣé Nàìjíríà pé wa ká béèrè ó dà ọmọ Yorùbá mélòó ló fẹ́ Nàìjíríà ọmọ mélòó Yorùbá ní kò fẹ́ Nàìjíríà ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa ẹ̀yin tẹ́ ń sọ pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ ẹ lọ wo Haiti ìbọn ti wà lójú títì o wọ́n ọ̀gbọ́n kankan mọ́ wọ́n ti di territory kankan mú ni o ẹni máa kú ẹni máa yé ni o Ọlọ́run jẹ́ káwa kú o so ẹ̀yin olóṣèlú tẹ́ ń sọ pé kí lẹ máa ṣe sí ní wéèrè ìbẹ́ kan pariwo lórí social media ni èmi ariwo náà ni mò ń pa báyìí but ìjọ kan máa wà ní pariwo kankan mọ́ àwọn ọmọ yẹn ò ní pariwo mọ́ àwọn tó wà nílé ẹ̀wọ̀n kí mi ò kókó sílé 6,000 kilometers mo wà èmi ò ní kí nǹkan lọ pààyàn mo ní kẹ́ kó bọn síta but ìbọn gbogbo àwọn ó wà nílé ń bẹ ọ tẹ́ bá rò pé àwọn èèyàn ní ẹrù wà lọ́wọ́ olúkálukú mú ọkọ̀ pamọ́ sínú ilé ni o ẹlòmíì kan wo pé kí ló fẹ́ ṣẹlẹ̀ ni o ṣẹlẹ̀ máa ní kò sí nǹkan tẹ́ lè ṣe sí ẹ̀yin olóṣèlú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti kọ́ Amẹ́ríkà wọ̀ bí Amẹ́ríkà dà kò lè ṣe anything fire power America kò tí stop ìjà tó ń lọ ní àwọn Houthis mọ̀ tán pè ní Houthis ó lè mọ̀ wọ́n America gbogbo bọ́ǹbù tó kó sójú títì ní Red Sea kò tí stop tó ń lọ ní Houthis ní wọ́n pè bìkan ní Red Sea ship wọ́n stop ẹ̀ ní wọ́n jẹ́ kí ship kankan gbàbẹ̀ kọjá oh my God anyway ẹjẹ́ àdèmọ́bẹ̀ so èmi ti sọ tèmi Koiki èmi ò ní kíyàn kan lọ ṣe violent but violent la máa fi lọ èmi ti sọ yẹn bàbá Akíntóyè ní sọ yẹn fún yín ní àwọn ní fi violent ìrọ̀ ní gbogbo yẹn òyìnbó gan violent lọ fi gbàjọba lọ́wọ́ wa lọ fi wá gba ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́ pẹ̀lú àwọn olè politicians ọjọ́ náà lọ́hùn kankan àtàwọn ọba kankan níjọ́ náà lọ́hùn tọ́ta gbogbo afẹ́rú ẹni tó bá ní ẹ̀kan dẹ́nu ni ṣe kankan Yorùbá nation wọlé ń sọ irọ́ lẹ̀ ń pa no problem tó bá yá everybody might get breakfast accident lánàá nìbàdàn ẹ̀mí sùn lọ rẹpẹtẹ ni a lè máa ṣe fídíò yẹn ẹ tẹ̀lé mi lórí Twitter ibẹ̀ la máa post gbogbo ẹ̀ sí o bá rò pé èmi post kankan sórí Facebook mọ́ lẹ́yìn content tèmi nìkan
wọ́n post anything tó bá fẹ́ rí nǹkan lọ register sí X tó ń pè ní Twitter tẹ́lẹ̀ kò lè máa follow mi níbẹ̀ ibẹ̀ la máa ju gbogbo ẹ̀ sí so àmì rí jù bẹ́ẹ̀ lọ mo kí gbogbo lé o àdúrà wa gbà o ẹni tó bá wá sọ pé à ń délẹ̀ lérí ìwọ ló ní bá wa débẹ̀ má fara wé àwọn diaspora tó ń sọ pé kẹ́kọ̀ọ́ ìpín Nàìjíríà wò ìyá alájà ìrọ̀rùn ló bá dé ìmọ̀ àti wọ́n sọ̀rọ̀ lánàá wọ́n ní gẹ́ọ̀ kan ṣẹ̀dé kò tí pé 2 weeks ó ń bẹ bàbá ẹ̀ pé gbogbo fámílì àwọn ní kọ́tà ìkọ́kọ́ wọ́ọ̀lù yìí pé ilé ayé ló wà níbí báyìí bó ṣe máa rí nìyẹn ìtọ́ fi ń pè ní freedom nìyẹn wọ́n lè ní tiwọn lọ́wọ́ bí àṣàlájà ṣe sọ fún mi lánàá pé Koiki àwọn ò sọ pé UK ò ní lọ́wọ́ o bọ̀ nípa pé wọ́n ń tọ́jú ọmọ nílùú yìí ìbà ní fọ́gà o ìbà ní o wọ́n ń tọ́jú àwọn ọmọ kéékèèké o wọ́n lè ní ó lè jẹ́ pé lóòótọ́ àwọn ló dá wàhálà sílẹ̀ ní gbogbo Áfíríkà o lọ́dọ̀ tiwa o bọ̀ àwọn ọmọ nílùú yìí wọ́n ń fọmọ ṣeré o wọ́n ń fọmọ kéékèèké ṣeré nílùú yìí o tó bá ti pé 16 wọ́n ti di adult bọ̀ lọ́mọ kéékèèké látijọ́ tó bá ti lóyún tó ti ṣe jigijigi tó bá ti lè lóyún yẹn ilé ayé ti wà ókè fún ẹ so ẹ̀yin tẹ́ wà ń lé tó bá sọ pé dey play èmi náà ń play náà ni bí èmi ni mò ń play bí ẹ̀yin lẹ́ ń play ni gbogbo àlà máa rí mo kí gbogbo lé lẹ́ǹkan sí o ànírì jù bẹ́ẹ̀ lọ mo kí ìyá tó bí mi lọ́mọ mo kí gbogbo àwọn Muslim Association of Nigeria mo kí Christian Association of Nigeria mo kí gbogbo ẹ̀yin babaláwo Association of Nigeria àkí gbogbo ẹ̀yin ẹgbẹ́ kọ̀ọ̀kan mo kí gbogbo wa pé níbi tí a dé yìí má tún fọkàn sí pé Ọlọ́run kan bá wa gbàdúrà Nàìjíríà òfú bàbá irọ́ tó wà níbẹ̀ òun nìyẹn o Ọlọ́run kankan sọ̀kalẹ̀ láti wá gbọ́ àdúrà Nàìjíríà kankan mọ́ kò sí kankan tó ràn pẹ̀lú ilẹ̀ Yorùbá o tẹ́rítírì yẹn ibẹ̀ kọ́ là ń ṣépè fún orúkọ tó pè wá tó ń pè ní Nàìjíríà òun là ń ṣépè fún jọ ẹlòmíràn nìyẹn ẹ̀ ń ṣépè fún ilẹ̀ Yorùbá àṣépè fún ilẹ̀ Yorùbá o ilẹ̀ Yorùbá ilẹ̀ tó dání but orúkọ tó wà lórí ẹ̀ fraud ni identity theft ni Koikimedia bringing the world closer to your doorstep odò àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀ ìwọ̀nba ìkìlọ̀ díẹ̀ là ń sọ fún ọmọlúwàbí tó bá dénú àdó dídé ẹ̀yin olóṣèlú Haiti ara ọ̀run ara rẹ̀ di èmi ń follow news tó lọ Amẹ́ríkà ti kó gbogbo àwọn ọmọ kúrò níbẹ̀ o ìbọn ti wà lójú títì o tẹ bá sọ pé ní wèrè kò sẹ́ni kankan tó ní monopoly to violence o ọ̀rọ̀ ọlọ́pàá kan lè sọ́tẹ̀lẹ̀ out o sójà ò lè sọ́tẹ̀ out o international community ò lè sọ́tẹ̀ out o 2 fighting lọ́ máa sọ o àdèmá padà sórí round table tá a ṣe máa wá break ìlú yẹn gangan ẹ má ẹ kí a fi ẹ̀jẹ̀ yín ká fi kúrò ní Nàìjíríà o ẹ jẹ́ ká jọ jókòó ká jọ sọ bí tọmọlúàbí o Yorùbá nation no going back.